Jẹ́nẹ́sísì orí ìkejì. Bẹ́ẹ̀ ni a parí ọ̀run òun ayé àti gbogbo ogun wọn. Ní ijọ́ keje, Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe. Ó sì sinmi ní ijọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti ń ṣe. Ọlọ́run sì bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé nínú rẹ̀ ni ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ sí í ṣe. Ìtàn ọ̀run òun ayé nìwọ̀nyí, nígbà tí a dá wọn, ní ọjọ́ tí Olúwa Ọlọ́run dá ayé òun ọ̀run, àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí wọn kí ó tó hù. Olúwa Ọlọ́run kò sáà tí ì rọ̀jò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀. Ṣùgbọ́n ìkùùkuu á ti ilẹ̀ wá, a sì máa rin ojú ilẹ̀ gbogbo. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì, níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá, tí ó dára ní wíwò tí ó sì dára fún oúnjẹ. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà, àti igi ìmọ̀ rere àti búburú. Odò kan sì ti Édẹ́nì ṣàn wá láti rin ọgbà náà. Láti ibẹ̀ ni ó gbé yà, ó sì di ipa orí mẹ́rin. Orúkọ ìkíní ni Písónì, òun ni èyí tí ó yí gbogbo ilẹ̀ Háfílà ká, níbi tí wúrà wà. Wúrà ilẹ̀ náà sì dára. Níbẹ̀ ni Bédélíùmù, òjìá wà, àti òkúta óníkì. Orúkọ odò kejì sì ni Gíhónì, òun náà ni èyí tí ó yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Àti orúkọ odò kẹta ni Hídékélì, òun ni èyí tí ń ṣàn lọ sí ìhà ìlà oòrùn Asiria. Àti odò kẹrin ni Éuférátè. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa ró àti láti máa ṣọ́. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé, nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí o máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun lé orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run, àní ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú un tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí yìí ni egungun nínú egungun mi, àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi baba òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú.